ẹ̀yin tèmi ti lé mo kí yín o èmi ni mo bá Adédèjì Adétúnjẹ aláṣẹ àti olùdarí the Crown family ọmọọba oníṣà ìbáwò ọba olórí wà ń bí mo fẹ́ kí olórí kò kí olórí ẹ bá mi kí àwọn ará ilé. ẹ̀yin ará ilé mo kí yín o, ṣé dáadáa la bá yín, ẹ kú ọjọ́ mẹ́ta. Kí n tó gbé gbòǹgbò ọwọ́ mi sílẹ̀ ẹ jẹ́ kí ọmọọba Adé-Ìfẹ́ Àbákẹ́ Onílù kó bá wa kí yín lédè òyìnbó, àwọn ló lọ school àwa ò lọ. Good afternoon, guys. My name is Adedeji Adefe. As my dad said, we're in Ohio and we're here for a wedding. Stay with us and don't miss the party. Bye. Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní òòjọ́. Mo gbọ́ Yorùbá, ọmọ mi gbọ́ Yorùbá. Ẹ jẹ́ kí Adébísí àkọ́bí bàbá Nàbọ̀ì, ẹ jẹ́ kó fi Yorùbá àtàtà kó fi kí yẹn máa gbọ́ bí Yorùbá ṣe dùn lẹ́nu ọmọ mi. Mi ni Adébísí Adédèjì. Ẹ bá wa ká lọ ní òní, a wá fún ìgbéyàwó kan ní Ohio. So ẹ dúró tì wá ká jọ ṣe wedding yẹn papọ̀, ká jọ jẹ, ká jọ mu, ká jọ ṣe ìgbádùn, ká jọ ṣe fàájì. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé o. My